كنتم توعدون لا إله إلا الله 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 لا إله إلا الله. torí Ọlọ́run gbogbo ẹni tó bá mẹ́nu yí padà ẹjẹ́ àjọ yí padà kájọ wí torí gbólóhùn tá à ń wí náà ni bàndírì yẹn wí ìlàlá là ìlà ìlà Ọlọ́run bá kí àfọ àṣàṣì ni. Àmín. Ibadallah rijalala ainu nabi aunila wakunu auna nabila asana so bi fadilila bikuriani wa jibirili wa taurati wa injili wa ma fi ayi tanzili Allah. Waya Yasin, waya Tosin, waya Hemi, waya Hami. Ana abudu, ana misiki. Kozaziko, ya nukaba. Ya rutalahu, ya utad. Waya kifa, waya abdal. Asili ya Sayyidil Karibi. ولكنا بها لله يا كل رجال الله عيننا بها لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله الله شفاؤنا لا إله إلا الله Oya ẹ bá mi ké Olúwa mi o. Oya ẹ bá mi dìde. Ẹ bá mi ké Olúwa mi o. Ọba ńlá lọ́ba mi, ọba tó lè ṣe. Ẹ̀yin yá wa, àbẹ́yìn tí lẹ́ni tó lè ṣe. Oya tẹ́ bá tí lẹ́ni tó lè ṣe o. Oya gbójú sókè pọ́ba tó lè ṣe. Ẹ bá mi gbójú sókè kẹ́pọ́ba tó lè ṣe o. Allahu òun ló lè ṣe. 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 Allah la ilaha illallah. Ẹja jókòó, ẹja ní alhamdulillah. Kò sákòókò ibi ọpẹ́ là lọ. Àmọ́ ó dá mi lójú pé kò sẹ́nìkan tí ó wà ń bí lóru òní kí ọdún yìí tó parí tí ò ní rògbò ẹ̀ lò. Àfẹn tó bá fògo rẹ̀ tàfàlà. Adiwa Nurudeen, Alhaji wa Abdulwasi Awanda, come on bonta. Alhaji wa Abdulwasi, Alhaji wa Muhammadu Said,